I found the peace, the freedom of mind I've always wanted here. Omodu meri di logun ni mo wa. Oni chi zadi. O fe fi e saya. Mari, exam is in 2 weeks. Owo da ka fe bi sanwo lewe. Iko ti mo mo. I lost my virginity. Wa lo to ma do. Wa fo to ma fo. Ko nu gugu le. Wa mo le se. A te du pe ore nkan se. Nile Chief Zadi, gbogbo ojo ni mo fi nsise. Leyin na, a fi ko domi. Iya yi ti poju. O le ko kuro nbe, wa farada ni, ifarada lo ni ile oko. Ile aye yi bo se ri niyan ko balance rara. A fe ni pe ko iti tan bi mo se gbe odo yen bi mo se fomo lori niyan. Oro mi wa dabi eye olongo.